ẹni sólóṣogbo ẹni sólóṣogbo Òṣogbo ro kí ẹni sólóṣogbo ẹni sólóṣogbo Òṣogbo ro kí ẹni sólóṣogbo. Má fi Afọlábí kún ọdún àmọ́ bí ọjọ́ Arẹwà lọ́kùnrin ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Òsì onímọ̀ onímọ̀ òsì lágbára Ọlọ́run ọba. Èjìrógún dé ní Ṣàwòdé tó lé èjìléjì ṣègbè ní Ṣàwòdé ọ̀rọ̀ ègbè. Èdè onídìí òní tójúlẹ̀ mọ́lẹ̀. Lílọ bíbọ̀ rẹ kò ní bọ́mọ aráyé nínú lágbára Ọlọ́run ọba. Wá bá kí bàbá Fathia àti ìsọjọ́ bí lónìí o. Kò sí bó ṣe lè pẹ́ nílé ayé tó. Ìwọ ò máa ní ríkù ọmọ òní mọ sáré ọmọ nílé ayé rẹ. Mọ́fì òní gbọ́mọ sí ọmọ bíbí inú Afọlábí. Gbogbo ọmọ tó bí nínú rẹ pátápátá wá jèrè wọn lágbára Ọlọ́run ọba. Èrò wájú níyàn òní rẹ̀yìn lágbára Ọlọ́run ọba. Ọlá rẹ tó ti ń jọ àjórè wájú ọlá rẹ oníjàjò rẹ̀yìn láṣẹ àdáni ìwáyé. Ojú òní ti ọ́ aṣọ ẹ̀yìn rẹ òní fàáya. Àrídùnnú ló jẹ́ àwòdúdú ló jẹ́ àgbọ́dúnú ló jẹ́ o. Mọ́fì ọmọ bíbí inú Afọlábí òní dàrí ìbànújẹ́ òní dàwọ̀ sunkún lágbára Ọlọ́run ọba. Torí pẹ́pẹ́pẹ́pẹ́ lòun ṣàn àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà ìwà tẹ̀lẹ̀ yìí pẹ́ o. Bàbá Fathia ìwà lólẹ̀ yìí gbó lágbára Ọlọ́run ọba òní lógun bànújẹ́. Mọ́fì ìgbéra nílẹ̀ kò dìde dákun gbéra nílẹ̀ kò dìde. Ó yájá lọ rèé ṣe ìṣe àwọn bàbá tó bí ọlọ́mọ. Òṣùmàrè akéwìlé mi jẹ́ lẹ́ni mo dé sí Ọlọ́run lónìí o. Èmi mọ̀ lé àwọn bàbá rẹ òrò ó ti wá dé. Ọmọ Afọlábí o kí ló ní lílé tó fọ́rọ̀ ò jẹ́. Òṣogbo òrò kí o Òṣogbo òrò kí ọmọ àsálà ìrè ni mògún ní yín. Ọmọ àwùsẹ̀ o ìrè ni mògún ní yín. Ọmọ àwúrí ìtúnrírọ tẹnigbọ́ ọlá ní yín. Ọmọ olóbì fo òrùso tẹnigbọ́ ọlá ní yín. Ọmọ olóbì kan wọ́wọ́ tí ì rí wọ́n. Ọmọ olóbì kan wọ́wọ́ tí ì rí wọ́n. Èyí tó fẹ́ ni àwọ̀ sápò ẹni. Èyí tí ò fẹ́ ni àwọ̀ sínú gbọ́ nínú ilé àwọn bàbá rẹ. Ẹranko burúkú aró òun fi jẹ. Tómi dàtà rógógó tómi dàtà rúgbó ájà Suleiman lọ́ṣogbo ni. Ìwọ ò mọ̀ pé èsúrú ni wọ́n ń jẹ́sùn lọ́ṣogbo. Àkàrà ni wọ́n ń jẹ́sùn níjẹ̀ṣà. Èsúrú bàbà lájẹsùn lọ́rọ̀ kí ọmọ àyùn pẹ́tà. Aré pẹ́tà wọ́n gba bí mọ́rẹ̀ mi bá pẹ́tà. Ẹ dápẹ́ ẹ mọ̀ ṣe gbẹ̀tà lọ́wọ́ mi ládé kojú nìyí ẹ̀yà láti ṣekú pẹ́mú. Ọmọ akèrègbè sóko ẹmú dẹ́ẹ̀rẹ̀. Kí níbẹ̀ lọ́sùn Òṣogbo tọ̀ Ọ̀ṣun Òṣogbo fi ń hun ni. Aró níbẹ̀ lọ́sùn Òṣogbo Ọ̀ṣun níbẹ̀ lọ́sùn Òṣogbo tẹnigbọ́ lákọ́. Ọmọ olóbì fo òrùso ibẹ̀ lọ́sùn Òṣogbo Ọ̀ṣun Òṣogbo òsẹ́nìkan dígbà ẹni ni wọ́n mọ kì í yọ nígbà gbogbo. Ẹ kú ọdún o bàbá mi ẹ kú yé dún. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sí ìmọ̀ bá wọn ṣe lágbára Ọlọ́run wọn bá. Àṣọdúnmọ́dún ní Ṣàwọ̀ àṣọdúnmọ́dún. Àṣọrọ̀mọ́rọ̀ ní Ṣàwọ̀ àṣọrọ̀mọ́rọ̀ o. Ìwòye àmọ́dún ẹ mọ̀ fà ẹkú dẹ́gbẹ̀ rárá. Ìrọ̀pẹ̀rẹ̀kú tẹ́rí yẹn wọn ìkú bọ̀rọ̀bọ̀rọ̀. Ìwòye àmọ́dún ìgbàlẹ̀ rẹ̀ èlé ni. Owó rẹ̀ èlé ni. Ilé rẹ̀ èlé ni. Iyì rẹ̀ èrè ni. Àwọn ọmọ rẹ̀ èlé ni. Lágbára Ọlọ́run wọn bá. Gbogbo tẹ́ ti jù lọ nílé ayé kò ní padà jù yín lọ lágbára Ọlọ́run wọn bá. Ẹ ti sọdún yìí ná. Ẹ ṣe tẹ̀mí ti towó tọ́ ọmọ ta ìtètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Happy birthday to you.